Àjọkẹ́ Adé ó mọ̀mọ́ pọ́dún. Èmi bàrẹ̀ Akanni Akewi ló wà létí gbọ̀yìn. Báwọn rẹ́rẹ́ bá láwọn mọ̀ mí, Akanni Akewi Agbaye ṣálẹ̀ orúkọ tèmi ń jẹ́. Mo fẹ́ wá kí ọmọ àrídùnnú mi ní ìdùnnú ayé mi ṣáni wá sí láti ó jẹ́. Àjọkẹ́ Adé dákun mọ́ dágọ̀jọ̀gọ̀jọ̀ ní ọdún ẹ̀ lóde. Èmi Akanni fẹ́ láwọn lónìí, mo fi bá fílédùn àwọn bá dání wáyé. Afẹ́fẹ́ lẹ́lẹ́ mo ní o mọ̀ gbóhùn mi ròkun ni. Fúfú lẹ́lẹ́ mo pé ọmọ gbóhùn mi rọ̀ṣà o. Ó wá dílé ọmọ mi ọmọ lọ́jọ́ bí ó ní o. Àjọkẹ́ Adé ọmọ àrídùnnú Akanni Akewi Agbaye. Ilé ló bá wà ní òde, ẹ̀yìnkùlé ló bá wà ní òde, wo yàrá ló bá wà ní ọ̀kánkán lé. N ò pòrí rẹ síkú bẹ́ẹ̀ ni n ò pòrí rẹ sáhìdá. Mi bá ọjọ́ bí rẹ tó dé náà ni mo ṣe ń pòrí rẹ. Mo ní kí n lè bá ọ dénú lé àwọn bàbá rẹ ni. Mo ní kí n lè bá ọ dénú pálọ̀ bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Mébí wọ́n lọ́mọ ní Ikorodu ọ̀gá. Ọmọ ẹ̀ lókù mẹ́dẹ́mẹ́dẹ́ o, ọmọ ẹ̀ lókù mẹ́dẹ́mẹ́dẹ́. Ìwọ wá ní báwọn fọdún eléyìí ṣe àṣemọ́ lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Àjọkẹ́ Adé ọmọ dára ó dẹjọ́ o. Àmọ́lẹ́wà àrẹwà obìnrin ni. Abẹ́yín funfun ní gbogbo ẹnu, ẹlẹ́yinjú ẹgẹ́, ẹlẹ́sẹ̀ òkè. Ẹwà rẹ ò ní ṣá, bẹ́ẹ̀ ni ẹwà rẹ ò ní tí. Ọmọ mi ọmọ alálùbáríkà ọmọ ni. Àrídùnnú Akanni Akewi Agbaye. Mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ. Ìgbà ọdún kan láyé, ọdún kan ní. Tèmi tọ́pẹ́ o, wá ìpọ́rọ̀ rẹ tọ́pẹ́. Bẹ́ẹ̀ ni ó jọ pẹ́ lọ, wọ́n á bọ̀ fi ọpẹ́ f'Elédùmarè ọba dániwáyé. Ọba tó dá ọ sí dọjọ́ tó ní. Ọ̀pọ̀ tí wọ́n jọ bí yín, tí wọ́n ti kú, tí wọ́n ti rè wálé àṣà o. A ò mọ̀mọ́ fi yọ wọ́n o. Ṣé la fi ń bọ̀ gbórúkọ Elédùmarè ọba gani, ọba dániwáyé. Ọba tó tóbi, ọba tí ò láfiwé. Títóbi Ọlọ́run ọba òkú sí lágbàńlá ayé. Ìwọ wá ní báwọn fọdún eléyìí ṣòpin. O ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́ ni. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ìlọ́wọ́ adé ní àwọn bàbá rẹ̀. Mébí wọ́n lọ́mọ Ikorodu ọ̀gá. Ọmọ ẹ̀ lókù mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ ẹ̀ lókù mẹ́dẹ́mẹ́dẹ́. Mébí wọ́n lọ́mọ aṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí ò rọ́kùnrin rí. Bí ogún bí ọkọ ń bẹ nílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Pìtìpìtì nílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Ikorodu jẹ́ ìyẹn kò lálàrọ̀ kankan. Ìlú kékeré tó ju ìlú bàǹtàbàǹtà lọ ni. Mébí wọ́n lọ́mọ akẹ́rùgbó kẹ́rù gbèrò ọ̀nà. Ìwọ lọ́mọ máa gbọ́ àgbòrin, ọmọ Ikorodu oríwo. Mébí wọ́n lọ́mọ wáyé mọ́ bá ti ṣẹ́ wá. Ọmọ Ikorodu ọ̀gá, ọmọ adọ́ba lóko kò mú kòkò kẹ́. Mébí wọ́n lọ́mọ onígbó máma dé o. Ẹ̀yin lọ́mọ onígbó máma wọ̀. Bẹ́ẹ̀ bá ń gbọ́ máa wò, ẹ gbọ́dọ̀ rí. Òṣèlúkú ni wọ́n ń pè báhùn. Àjòjì tó bá fojú kan ìlú kú, ojú rẹ̀ á fọ́ túẹ́túẹ́. Àjòjì tó bá wọ ìgboro, á sì dẹni ẹbọra nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Àwo egúngún lóbìnrin lè ṣe, àwo gẹ̀dẹ̀ lóbìnrin lè mọ̀. Bóbìnrin bá fojú kan orò á sì gbé ni. Ẹ̀yin lọ́mọ rò tí ń fi torítorí, ẹ̀yin lọ́mọ rò tí ń fi tìrùtìrù. Mẹ́ta lómi Ikorodu, ọ̀kan mímu, ọ̀kan àìmu. Ebi ọ̀kan tó kù lójú agolo sọ́ta káàkiri ilé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ìlọ́wọ́ adélé àwọn màmá rẹ̀. Mébí wọ́n lọ́mọ àgàgàlú, ọmọ àríkò sì joyè. Ọmọ pásòkú wẹ́nà. Mébí wọ́n lọ́mọ bá lásùn Ikorodu. Ọmọ ọ̀tá ń bálá, òrìṣà gani kò jẹ́ nínú ilé àwọn yèyé rẹ̀. Mo ló kú ọdún, ó sì kú àṣeyẹ. Kò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́ lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Ǹjẹ́ tán bá ní dání ń kọ́ yẹ̀wì kí ọ̀la tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi jẹ́. Adébọ̀lá ìtara ìfẹ́ Akanni Akewi Agbaye.